Arudebo den lo. Won lo woro bi. Awon osma on sma ra se nbi ni o ma rele ogbero. Mo de ti bi on bi lataro. Mi o ro pe mi o lo bi kan mo ojo si lo. Sugbon ti ba le lo. Mi mo fasalatu ran ise na ni. Nitori ore mi oni lojo bi e. Ayinde busari odebun mi. Oni lojo bi e May 19 oni ku ko to ku oni faragba we. Eni eleni oni gba se se. O ba n to ba ku bayi o mo mu wo ni. O ba n lo bayi. Wo mo ro eni oni so wo nu. Lagbara Olorun. May 19 lojo bi e happy birthday to you long life and prosperity awon eyan pataki won ni nki e agent 730 johnson babatunde won ni nki e dada o pe wa asodin wa tunse mi ola ojo abibu ti gbogbo eyan mo si amde baba ide won ni nki e dada toni na ni nki e dada o pe o ni mo se o ni mo ya happy birthday to you egbon wa deji alawaye awon na ni nki e dada o ismail yahoo loto ohun na ni nki e dada long life and prosperity.